ọdún ẹ lóde o máa rìn máa ṣoge o ọdún ẹ lóde o máa rìn máa ṣakọ pò tún lé lọ́dún kan ọlọ́run là bá kí o ọdún ẹ lóde o máa rìn máa ṣoge gógógógó lòun agogo ró pọ́nlápọ́nlá lòun bàtà o òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ta mo dé nítorí ọmọ lọ́jọ́ bí òní o Mutí àti Tèmiládé ayọ̀ọ́lá aládùúfẹ́ ti sọjọ́ bí òní mo wà kí mo bá ọ lóye mo pè ọ lórúkọ ó kọ̀ lápè ládéládé èmi bá ọ lóye mo pè ọ lórúkọ o mo lórúkọ lápè lọ́balọ́ba aya náà fíù akin àyọ̀fẹ́ o ọmọ akọ́lápọ̀ ti sọjọ́ bí lóní mo wá kí máa mú ìdámọ́lá ṣe ń bẹ́ lé ní àbúrò òde máa mọ ọmọ tẹ́ni ọlá náà ní pé lọ́wọ́lọ́wọ́ máa mọ ọmọ táyọ̀ òkú ọdún o máa ma tolúwa làṣẹmu láṣẹ ìta mọ́dún ọmọ oníkòyè ẹ̀sọ́ ọmọ adìlẹ̀ ẹ̀dógún ni mo lọ́dọọdún lóró gbogbo wọ́n mọ̀ lọ́dọọdún lẹ́wà wà ní ara pápá lábẹ́ tìrì jìjà lábẹ́ ẹ̀sìn ọmọ wọn nílòkù nípínlẹ̀ Ọ̀ṣun o ọmọ ní fọ́dún ìṣó òpin lágbára Ọlọ́run ọba ọmọ oníkòyè ẹ̀sọ́ ọmọ ọgbọ́ o ọmọ adìlẹ̀ dò ògùn ni yan bí lólú nìyí o ọmọ gbélégbègbè rosánà kó kílé àwọn bàbá rẹ̀ ìran kò yí kí gbọ̀fà lẹ́yìn iwájú ni bàbá tó bí yín lọ́mọ ti bọ́ta jagunjagun sani ṣèṣe àwọn bàbá ńlá bàbá tó bí ọlọ́mọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ ọgbọ́ o ọmọ àgbọ̀nyún náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ mo wá ní kò gbéra ńlẹ̀ kó dìde kí n bọ́dé palọ́ bàbá tó bí ọlọ́mọ ọmọ olúfọ́mọ́ ọgbọ́ o ọmọ rẹ̀ sá o ọmọ àsìmọ́ kékeré rẹ̀ lé ọ̀kan lé àwọn bàbá rẹ̀ ni ó sì kan rè bàdé ó sì kan rọ̀ yọ o ojoojúmọ́ ni bàbá yín sì mọ́ rẹ̀ lé ọ̀kan lé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ òwá lànà ò bá jẹjẹjẹjẹjẹ o ọmọ mi ò mú ni ò jẹ́ ń fọ́ nísúlé àwọn bàbá rẹ̀ gangan ni ọmọ wọn nílò kù mọ́ gbọ́ o happy birthday to you o Mutí àti sọjọ́ bí lóní mo wá kí kórìjó pẹ́ láyé o kó dàgbà kó lòógbó lágbára Ọlọ́run ọba kókó bí olúgbogbo tìrìgbó kókó bí olúgbogbo tìrìgbó kó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan èyí tí wọ́n fọmọ wùsàn dẹ̀rùn jọ́sí bí lówó wáyà tó wà àjòkìní ikú ní bàbẹ́ lòdì àyà fún ọ àrùn níbẹ̀ lòdì àyà fún ọ ìbànújẹ́ ní bàbẹ́ lòdì àyà fún lágbára Ọlọ́run ọba ire gúúsù ni mo pè ó ire àríwá o kàn wá fìlè rẹ̀ ṣe bùgbé kàn wá fọ́dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ọjà rẹ̀ ó ti sọdún èyí òkú ni mo ló ṣe tẹ̀mí sí nínú owó nínú ọ̀la nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ happy birthday to you máa mú ìdààmú láti sọjọ́ bí lóní mo wá kí kórí jẹ́ pẹ́ láyé kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dògbó lágbára Ọlọ́run.